Ogun abẹ́lé orí kẹtàdínláàádọ́ta. Ojukwu bá wọn lọ sójú ogun nítòsí Òkígwe, ṣùgbọ́n eré lòun náà sá kúrò níbẹ̀ nígbà tí iná ń jó lálaalá lẹ́nu ìbọn. Bí Emeka Ojukwu ti ń bínú, bẹ́ẹ̀ ló ń fẹsẹ̀ halẹ̀. Níbi tí ọ̀rọ̀ náà sì dùn dé, kò sí ohun méjì tó wà lọ́kàn ẹ̀ ju pé kí òun náà kọjá sí ojú ogun lọ́hùn lọ. Òun náà dúró kò lè dúró mọ́, ó bẹ̀rẹ̀ kò lè bẹ̀rẹ̀, ọ̀rọ̀ ogun náà sì tojú sú. Ohun tó ń bà á lẹ́rù tó sì ń bí nínú ni pé bí àwọn olórí ogun ọ̀hún bá lè fààyè gba àwọn ọmọ ogun Nàìjíríà kí wọ́n gba ìlú Òkígwe, kí wọ́n gba Aba, kí wọ́n gba Òwèrì láàrin oṣù kan péré, ìgbà wo ni wọn ò ní wá ká òun mọ́ ìlú Umuahia tí òun wà? Bí wọ́n bá sì ká òun mọ́ ibẹ̀, wọn yóò mú òun náà bí eṣin lásán ni. A jẹ́ pé níbẹ̀ ni ogun yóò yọrí sí. Níbẹ̀ náà ni wọn yóò sì pa orílẹ̀-èdè Biafra run sí. A jẹ́ gbogbo ìlàkàkà òun, gbogbo làálàá òun forí ṣánpọ́n nìyẹn. Ohun tó fà á tí inú fi ń bí i gan nìyí. Ìbínú yìí sì dàpọ̀ mọ́ ẹ̀rù fún un. Lóòótọ́ ló ti bá àwọn olórí ogun ẹ̀jà tó sì já ìràwọ̀ àwọn kan nínú wọn. Ṣùgbọ́n òun náà mọ̀ pé kò sọ́nà tí òun yóò gbà, àfi kí òun tún pàṣẹ fún wọn kí wọ́n tún ara mú, kí wọ́n sì lé àwọn ọmọ ogun Nàìjíríà kúrò ní Òkígwe àti àwọn abúlé tó yí gbogbo ìlú náà ká, kí wọ́n lé wọn jìnnà kí òun sì lè rí ààyè sinmi. Nítorí bẹ́ẹ̀ ló ṣe sọ fún wọn pé òun náà yóò bá wọn lọ sójú ogun, òun náà yóò débẹ̀ wo ohun tó ń lọ, kí àwọn náà sì lè mọ̀ pé kò sí kinní kan báyìí tí wọ́n ń ṣe tí òun ò lè ṣe, àti pé bí òun náà bá bó ara sílẹ̀ tí òun gbé ìbọn kọ́ èjìká tí òun sì wọ bàtà òun kòǹkò, ọkùnrin lòun náà lójú ogun jàre. Ojukwu fẹ́ lọ sójú ogun o. Ó ní òun fẹ́ rí i bí àwọn jagunjagun òun yóò ṣe lé àwọn ọmọ ogun Adékúnlé kúrò ní ìlú Òkígwe. Ọkùnrin jagunjagun ọmọ Biafra tí wọ́n ń pè ní Joe Àtúnṣe yìí náà ni Ojukwu gbójúlé. Ṣé ọ̀kan nínú àwọn aṣáájú ogun ẹ̀ tí kìí bẹ̀rù láti kọlu ogun níbikíbi ni? Nítorí bẹ́ẹ̀ nígbà tí Ojukwu ti múra pé òun fúnra òun yóò rí bí nǹkan ti ń lọ lọ́hùn yìí, ó ránṣẹ́ sí Àtúnṣe. Ó ní kó lọ gbáradì, kó sì múra láti kó àwọn ọmọ ogun púpọ̀ jọ kí àwọn lè yanjú ohun tó wà nílẹ̀ pátá, kí àwọn sì rí pé kò sí wàhálà kankan nítòsí Òkígwe. Inú Àtúnṣe náà dùn. Ṣé òun àti Ojukwu ti wo ojú ara wọn tẹ́lẹ̀ nígbà tó ti lè wí lákọ̀ọ́kọ́ pé òun yóò lé àwọn ọmọ ogun Nàìjíríà kúrò ní Òbílágu, ṣùgbọ́n tó ṣe pé àjẹkún ìyà ló jẹ kúrò níbẹ̀. Nítorí èyí ló ṣe sọ pé gbogbo agbára òun lòun yóò fi ṣe iṣẹ́ tuntun tí Ojukwu gbélé òun lọ́wọ́ yìí, òun yóò sì dábìrà lójú ẹ̀ lójú ogun. Kíá náà ni Àtúnṣe ti kọ gbogbo ohun tó fẹ́ tí yóò fi lè ṣẹ́gun ní Òkígwe. Ó ní bí Ojukwu bá ti pèsè àwọn kinní náà, kíá làwọn yóò dé ìlú náà tí àwọn yóò sì ṣẹ́gun. Ojukwu kìlọ̀ fún Àtúnṣe pé kó má fi ọ̀rọ̀ náà jáfara rárá. Òun fẹ́ kí kinní náà jẹ́ ìyanu fún gbogbo Biafra, kí wọ́n gbọ́ pé lọ́jọ́ tí òun Ojukwu fúnra òun lọ sí ojú ogun, lọ́jọ́ náà làwọn ọmọ ogun àwọn ja ìjà àjàwẹ̀yìn tí wọ́n sì lé àwọn ọmọ ogun ọlọ̀tẹ̀ kúrò ní ilẹ̀ Ìgbò gbogbo. Nítorí ẹ̀gan ló ṣe wá gbogbo ohun tí Àtúnṣe sọ pé òun fẹ́ fún un. Ó kó ìbọn fún un lọ́pọ̀lọpọ̀, ó kó ọta púpọ̀ sí i, bẹ́ẹ̀ ló tún wá mọ́tò ajagun. Yàtọ̀ sí èyí, ó ní kí Àtúnṣe tún ẹ̀ka ológun kan 15 division ṣe. Àwọn náà ni yóò sì lọ láti jagun níbẹ̀. Bẹ́ẹ̀ ni Àtúnṣe ṣa ọ̀pọ̀ àwọn ọmọ ogun jọ sínú 15 division. Ó ní wọ́n bá múra ogun. Ojukwu fúnra ẹ̀ ti múra. Ó sì bá wọn dé ibi tí àwọn ọmọ ogun Biafra yóò ti bẹ̀rẹ̀ sí rọ̀jò ìbọn, tí wọn yóò sì máa sáré lọ sí ibi tí àwọn ọmọ ogun Nàìjíríà wà, tí wọn yóò sì kọlù wọn lójijì. Bí Ojukwu ti wà níbẹ̀, bẹ́ẹ̀ náà ni olórí àwọn sọ́jà Biafra pátápátá Alex Madiebo. Àwọn méjèèjì ni wọ́n sì jọ ń wo Àtúnṣe bó ti ń múra láti lé àwọn ọmọ ogun Adékúnlé kúrò ní ìlú Òkígwe. Bó bá ṣe pé wọ́n pilẹ̀ ètò náà dáadáa ni, kò sí kí ohun tí wọn yóò ṣe náà má yọrí sí rere. Ìyẹn ni pé kíákíá ló yẹ kí wọ́n fi ẹ̀yìn àwọn ọmọ ogun Nàìjíríà balẹ̀, nítorí àwọn yẹn kò mọ̀ pé wọ́n ń bọ̀. Wọn kò mọ̀ pé wọ́n ti dé ìtòsí àwọn bẹ́ẹ̀. Bí wọ́n bá sì bá wọn lójijì, yóò ṣòro fún wọn kí wọ́n tó lè bọ́ nínú iná tí wọ́n bá dá fún wọn.
ohun tó jẹ́ kí inú Ojukwu pàápàá dùn nìyẹn nígbà tó rí àwọn ọmọ ogun ẹ̀ tí wọ́n ń bẹ́ lọ bí ìgalà lójú ogun. Bí àwọn ọmọ ogun Ojukwu yìí ti gbéra ni wọ́n bẹ̀rẹ̀ sí pariwo lọ tí wọ́n sì kọrí sí ibi tí àwọn ọmọ ogun Nàìjíríà wà. Wọ́n fẹ́ ya lù wọ́n bí ògiri àlàpà kí wọ́n sì dáná fún wọn yá lóòótọ́. Àmọ́ kinní kan ni o, ọ̀gá àwọn sọ́jà pátápátá Alex Madiebo ó rí i pé àwọn ètò tí Àṣùṣà ṣe ó kù síbì kan o. Ó ní níṣe ni àwọn ọmọ ogun Biafra kan ń bẹ́ lọ lójú kan náà. Ètò tí wọ́n gbé kalẹ̀ yìí kì í ṣe ètò tí ó yẹ kí wọ́n gbé kalẹ̀ lójú ogun irú eléyìí. Ó ní bó bá ṣe pé wọ́n ṣe dáadáa ni níṣe ló yẹ kí àwọn sọ́jà kan gba ọ̀tún kí àwọn sọ́jà kan gba òsì kí àwọn míín sì wà láàrin. Ṣùgbọ́n Àṣùṣà kò ṣe bẹ́ẹ̀. Gbogbo wọn ló tò sójú kan náà tó sọ pé kí wọ́n sá máa lọ kí wọ́n máa lọ yìnbọn fún àwọn ọmọ ogun Nàìjíríà kí wọ́n sì lé wọn jáde níbẹ̀ kíákíá. Bó bá ṣe pé níbi tí nǹkan ti dáa ni ọ̀gá sọ́jà yìí Madiebo ìbá sọ̀rọ̀ náà fún Ojukwu. Ṣùgbọ́n ọ̀gá sọ́jà yìí rí ni o, òun kò wí kinní kan. Ìdí tí kò sì fi wí kinní kan ni pé ẹnikẹ́ni tó bá sọ pé Àṣùṣà kò mọ kinní kan ṣe lójú Ojukwu àfàìmọ̀ kí tòun má fi ikú ṣe ìfàjẹ́. Nítorí ọ̀dàlẹ̀ lásán ni wọn yóò pè é. Wọn yóò ní Toun ni kò jẹ́ kí àwọn ọmọ Biafra ṣe àṣeyọrí. Òun ló jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà máa ṣẹ́gun àwọn. Ìdí nìyí tó fi jẹ́ bí kinní kan bá fẹ́ ṣẹlẹ̀ tí àwọn ọmọ Biafra sì rí pé yóò burú fún àwọn, ọ̀pọ̀lọpọ̀ wọn ni kì í lè sọ̀rọ̀ náà síta. Wọn yóò ní ẹni tó bá sọ bẹ́ẹ̀ tí wọ́n bá fi lè pè é ní ọ̀dàlẹ̀ báyìí tàbí tí wọ́n sọ pé agbẹ̀yìnbẹ́bọjẹ́ ni tí ẹ̀ tán lójú ogun nìyẹn. Ibẹ̀ náà ni wọn yóò yanjú ẹ̀ sí. Kò sí ẹni tí yóò gbà á sílẹ̀ lọ́wọ́ ikú ìbọn. Ọ̀rọ̀ náà kò yọ àwọn ọmọdé ológun sílẹ̀ títí dórí àwọn ọ̀gá ní kinní ọ̀hún bá fínra. Ojukwu kò fààyè gbàgbẹ̀rẹ́ rárá ni. Ohun tí kò jẹ́ kí ọ̀gá àgbà Madiebo sọ̀rọ̀ rèé. Ó sì ń wo àwọn ọmọ ogun Àṣùṣà bí wọ́n ti ń ti ilé wá ikú lọ sójú ogun. Àwọn ọmọ ogun náà pàápàá kò mọ̀. Àwọn kan ń fẹ́ kojú ìjà kí wọ́n sì lé àwọn ọmọ ogun Nàìjíríà lọ ní tiwọn ni. Lóòótọ́ ni inú ń bí wọn. Bí wọ́n ti ń lọ bẹ́ẹ̀ ni Àṣùṣà ń fọn bí erin lẹ́yìn wọn tó ń ké pé kí wọ́n máa dáná ìbọn lọ. Òun fẹ́ máa gbọ́ bí wọ́n ti ń dáná ìbọn àti bí òkò ńlá yóò ti máa kùn láti ẹnu ìbọn. Ojukwu náà wà níbẹ̀ tó ń wòran. Òun àti ọ̀gá àwọn sọ́jà Biafra. Bí àwọn ọmọ ogun náà sì ti ń lọ kò sẹ́ni tí yóò rí wọn tí kò ní rò pé títán ti dé bá àwọn ọmọ ogun Nàìjíríà tí wọ́n fẹ́ kọlù. Nítorí àwọn ọmọ ogun náà pọ̀ bí èèrà ilẹ̀ ni. Bẹ́ẹ̀ ni wọ́n ń wọ́ lọ bí eṣú. Kò sẹ́ni tí yóò pàdé wọn tí jìnnìjìnnì kò ní mú un. Ènìyàn wá mọ bí àwọn ọmọ ogun Nàìjíríà ti gbọ́ kinní ọ̀hún ni. Nítorí nígbà tí àwọn ọmọ Ojukwu yóò fi dé ìtòsí ìlú Okigwe lójú ibi tí iná yóò ti bẹ̀rẹ̀ sí dáhùn, wọ́n pàdé àwọn ọmọ ogun Adékúnlé. Àwọn náà ti ń dúró dè wọ́n tìbọntìbọn. Òní wọ́n bá fìbọn dán wọn wò, làwọn náà bá fìbọn fèsì padà sí wọn. Bẹ́ẹ̀ ni iná bú nínú igbó. Àwọn ọmọ tí wọn kò ní ìyá sì ti sá padà sẹ́yìn. Àwọn ọmọ tí wọ́n ní bàbá nìkan ni wọ́n lè dúró lójú ogun. Àṣùṣà wà ní kọ̀rọ̀. Ó ń pariwo kí àwọn ọmọ ogun Biafra dìgbò lù wọ́n, kí wọ́n kọlù wọ́n, kí wọ́n lé wọn, kí wọ́n pa wọ́n, kí wọ́n sì jẹ wọ́n ní tútù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n àwọn ọmọ ogun Nàìjíríà kò gbé ọmọ dání. Bẹ́ẹ̀ ni wọn ò gbé ọwọ́ wọn fún alágbàfọ̀. Iná tó ju iná lọ ló ń tẹnu ìbọn àwọn náà ṣẹ́yọ. Eégún ju eégún lọ, èèyàn ju èèyàn. Kékeré kan sì ni bàbá ọmọ fi ju ọmọ. Nígbà tí yóò fi di ọwọ́ ọ̀sán, nǹkan bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Àwọn ọmọ Ojukwu ti lọ ta ìbọn wọn kọjá ibi tó yẹ. Síbẹ̀ ogun náà kò tíì tán. Níṣe ló túbọ̀ ń fẹjú sí i. Nígbà tó yá, òkú àwọn ọmọ Ìgbò tí wọ́n wà nílẹ̀ ti pọ̀ ju ti àwọn ọmọ Nàìjíríà lọ. Bẹ́ẹ̀ ni ilẹ̀ sì ti ń ṣú lọ. Àṣùṣà pàṣẹ pé káwọn ọmọ ogun òun máa fẹ̀yìn lọ, kí wọ́n máa fẹ̀yìn rìn bọ̀ díẹ̀díẹ̀, kí wọ́n má sáré o, kí àwọn ọmọ Nàìjíríà má rò pé wọ́n ń sá lọ ni, kí wọ́n sá máa fẹ̀yìn rìn. Bó bá sì ti tún yá, àwọn yóò yíjú padà láti kọlù wọ́n ní bùbá wọn. Làwọn ọmọ ogun Biafra yìí bá ń fẹ̀yìn rìn. Wọ́n ń fẹ̀yìn lọ kí àwọn ọmọ Nàìjíríà má ṣe rò pé wọ́n ń sá lọ ni. Wọ́n fẹ̀yìn rìn náà títí tí wọ́n fi kúrò lójú ìjà. Wọ́n sì ń rìn lọ síbi tí wọ́n ti gbéra, níbi tí Ojukwu àti ọ̀gá àwọn sọ́jà pátápátá wà, níbi tí wọ́n ti ń dúró dè wọ́n
tí àwọn fúnra wọn sì wo gbogbo ohun tó ṣẹlẹ̀ lójú ogun. Nígbà tí wọ́n padà dé yìí tí wọ́n bá Ojukwu lórí ìdúró, inú wọn dùn. Nígbà náà ni ọkùnrin olórí ìjọba Biafra náà bá wọn sọ̀rọ̀. Ó ní òun rí ìjà tí wọ́n jà àti bí wọ́n ti ja ìjà náà. Ó ní bí wọ́n bá tún ja irú ẹ̀ lọ́la, wọn yóò rẹ́yìn àwọn ọmọ ogun Nàìjíríà tí wọ́n ń halẹ̀ mọ́ wọn yìí. Ó ní bó bá ṣe pé wọn kò sá padà bí wọ́n ti sá padà yẹn ni, ó ní wọn yóò yanjú àwọn ọmọ ogun tí Adékúnlé ń kó kiri yìí, nítorí òun wò wọ́n lọ́ọ̀kan, òun sì rí i pé ó ti rẹ̀ wọ́n kàn ń lo agídí lásán ni. Nítorí bẹ́ẹ̀, ó ní wọn yóò fi ọta ìbọn kún èyí tó wà lọ́wọ́ àwọn ọmọ ogun wọ̀nyí gbogbo. Ó ní wọn yóò fún wọn ní agbára sí bó bá sì ti di lọ́la tí wọ́n bá dé ojú ogun, kí wọ́n má padà sẹ́yìn mọ́ o, kí wọ́n jagun náà bí ẹni pé níbẹ̀ ni ẹ̀mí wọn fẹ́ pin sí ni. Inú àwọn ọmọ ogun Biafra dùn pé olórí orílẹ̀-èdè àwọn wá bá àwọn sọ̀rọ̀, ó wá wòran àwọn lójú ogun. Òun làwọn náà bá múra, wọ́n ní lọ́la yìí gan-an làwọn yóò lé àwọn ọmọ ogun Nàìjíríà lọ. Kò sẹ́nìkan tó lè sùn, ṣé gbogbo wọn kúkú ti gbọ́ pé Ojukwu wà lójú ogun. Inú àtúnṣà náà ń dùn ṣẹ̀pẹ̀ pé Ojukwu wà lẹ́yìn òun, àti pé ìjà ńlá tí òun jà lọ́jọ́ náà tẹ́ ọ̀gá àwọn Biafra náà lọ́rùn. Bí òun bá sì lè ja irú ẹ̀ lọ́jọ́ kejì tí òun ṣẹ́gun, gbogbo Biafra ni yóò sọ òun di òrìṣà kékeré àkúnlẹ̀bọ. Nítorí ẹ̀ ló ṣe jẹ́ pé nígbà tílẹ̀ ọjọ́ kejì yóò fi mọ́, ìmúra tí wọ́n mú ti ju èyí tí wọ́n mú tẹ́lẹ̀ lọ́jọ́ àkọ́kọ́ lọ. Wọ́n múra náà gidi, wọ́n sì ránṣẹ́ sí àwọn ọmọ ogun láti ibòmíì pàápàá. Gbogbo wọn ti wà nítòsí Òkègùé, wọ́n fẹ́ jagun han Ojukwu. Ohun tí àwọn kò mọ̀ ni pé bí wọ́n ti gbọ́n nílé ọkọ náà ni wọ́n gbọ́n nílé àlè. Bí àwọn ti ń palẹ̀ tí wọ́n mọ́ yìí, àwọn ọmọ ogun Nàìjíríà náà kò dúró rárá. Wọ́n ní kùkùté kan kò gbọ́dọ̀ dá àwọn léponù lẹ́ẹ̀mejì. Wọ́n ní àwọn yóò múra gidi sílẹ̀ de àwọn ọ̀tá àwọn. Ohun tó fà á nìyí tó jẹ́ pé ogun ọjọ́ kejì yìí le koko fún àwọn ọmọ ogun Ojukwu. Ní ọjọ́ 11 oṣù kẹwàá ọdún 1968 ni ọjọ́ ńlá kan tí kò ṣeé gbàgbé kíákíá lásìkò ogun abẹ́lé ni. Àwọn ọmọ ogun Ojukwu dìgbòlùjà, bẹ́ẹ̀ náà ni àṣùṣù aké tantan lẹ́yìn wọn. Ṣùgbọ́n àwọn ọmọ ogun Nàìjíríà náà ti dọ́gbọ́n ránṣẹ́ sí àwọn ọmọ ogun sí i, wọ́n sì ti gbé àwọn mọ́tò ajagun wọn já ojú ọ̀nà. Bẹ́ẹ̀ ni wọ́n wá àwọn ìbọn ńláńlá tó yàtọ̀ sí èyí tí wọ́n ń lò nílé àwọn ọmọ Ojukwu. Láàrin alẹ́ sí ilẹ̀ mọ́ ni wọ́n ti ṣe gbogbo ètò náà. Àwọn ọmọ Ojukwu kò sì mọ̀ ní tiwọn. Wọn ò mọ̀ pé eré àná yóò yàtọ̀ sí tòní. Wọn ò mọ̀ pé ojú tí ẹkùn fi ń bá ọmọ ẹ̀ ṣeré náà ló fi ń pa á jẹ. Báyìí ni àwọn ọmọ Ojukwu yọ sí àwọn ọmọ ogun Adékúnlé yìí. Ohun tí wọn kò sì rò ni wọ́n bẹ̀rẹ̀ sí tọ́wò lójú ogun. Lójú ẹsẹ̀ ni iná ń ṣẹ́yọ ní gbogbo ọ̀nà tí ìbọn sì ń pàdé ara wọn. Ìbọn bẹ̀rẹ̀ sí pàdé lára àwọn ọmọ ogun Ojukwu náà. Bí wọ́n ti ń yìnbọn lù wọ́n láti orí igi ni wọ́n ń yìnbọn fún wọn láti ilẹ̀. Bí ìbọn ti ń wá lápá ọ̀tún ni kinní náà ń wá láti apá òsì. Àwọn ọta ìbọn tó sì ń fò kiri inú ìgbẹ́ náà kò gbọdọ̀ ṣe kòńgẹ́ àtàrí èèyàn. Ikú ni tààrà. Kò pẹ́ rárá tí òkú àwọn èèyàn fi kúnlẹ̀ gìràngìràn. Làwọn sọ́jà Biafra tó kù bá bẹ̀rẹ̀ sí fẹ̀yìn rìn, wọ́n ń fọgbọ́n sá lọ. Ṣùgbọ́n tí òní òjọ́ ti àná, àwọn ọmọ Nàìjíríà kò jẹ́ kí wọ́n fẹ̀yìn rìn. Wọ́n ń sáré sí wọn bí wọ́n ti ń lọ ni, bẹ́ẹ̀ ni wọ́n ń dáná fún wọn. Nígbà tí àwọn ọmọ ogun Ojukwu náà sì rí pé nǹkan ti dàrú bẹ́ẹ̀, wọ́n yíjú padà, wọ́n bẹ̀rẹ̀ sí sá lọ. Àtúnṣe àti ṣe olórí wọn pàápàá ò lè dúró, ó náà fèrè gé e. Nígbà tí yóò sì fi dé ibi tí Ojukwu àti àwọn ẹmẹ̀wẹ́ ẹ̀ wà, kòròfo ló bá àwọn ará bí pàápàá ti gbéra sọ. Àwọn náà ti fẹ̀yìn rìn, wọ́n ṣáà ti mọ̀ pé nǹkan ti dàrú lójú ogun. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni Ojukwu ti kọ́ sí mọ́tò ẹ̀ tó gbé e dé ìtòsí ojú ogun yìí. Òun pẹ̀lú àwọn tí wọ́n jọ wá wòran kò sì dúró dágbére fáwọn tó kù níbẹ̀ mọ́. Ẹyẹ ò sọ fún ẹyẹ pé òkò ń bọ̀, kálukú ń wá ibi tó fẹ́ forí pamọ́ sí ni. Ìbínú ló fi ń lọ o, bó ti ń bínú lọ ló sì ń bú àṣoṣù àpé ẹnu lásán ló ní bíi ti àjàkàrà. Kó pariwo orúkọ ara ẹ̀ sínú rédíò àti tẹlifíṣàn nìkan ló mọ̀, kí àwọn ìwé ìròyìn sì máa gbé orúkọ ẹ̀ jáde lórí ohun tí ò ṣe. Ojukwu ní ọkùnrin náà ló ba ogun náà jẹ́ mọ́ òun lọ́wọ́. Ó sì fẹ́ káwọn èèyàn máa fi òun ṣe yẹ̀yẹ́ pé ojú ogun tí òun lọ kí lòun mú bọ̀ níbẹ̀. Tàbí kí àwọn sọ́jà Biafra fúnra wọn máa sọ pé bó bá ṣe pé ogun náà rọrùn bẹ́ẹ̀ láti jà, kí ló dé táwọn kò ṣẹ́gun lọ́jọ́ tí olórí ilẹ̀ Biafra fúnra ẹ̀ wá sójú ogun. Ojukwu ń bínú gan ni o. Àyà ṣùṣù àpáàpá já nítorí kò mọ ohun tí Ojukwu yóò ṣe fóun. Kí ló tún wá ṣẹlẹ̀ lẹ́yìn yẹn o? Ẹ pàdé wa láìpẹ́ jọjọ. Ọláìwọlá Alága ló ń tú pẹrẹpẹrẹ
ìtàn ogun abẹ́lé yìí tó sì ń ṣe àkọsílẹ̀ fún ibùdó àgbáyé fún àṣà àtiṣe Yorùbá World Center nínú ọgbà yunifásitì Ìbàdàn. A kú déédé àkókò yìí o.